lókèrè. Ẹwà dé orí ẹ̀ téńté. Ilé mọ́lá yọ sí wọn lókèrè. Ẹwà dé orí ẹ̀ téńté. Ilé mọ́lá yọ sí wọn lókèrè. Ẹwà dé orí ẹ̀ téńté. Àwọn adé Joseph mi adé àwọn Joseph mi Muyiwa ọ̀rẹ́ Joseph mi ọgbọ́n gbogbo bí ọdún rán lára onílé ní tèmi tìyẹ ó dé wọ́n kì í Joseph. Ó dé wọ́n kì í Joseph. Ọmọ ga owó ẹ̀ka gbogbo ẹ̀ka àfẹ̀mọ́ ti bí ẹ̀ ayakata yíyá yíyá. Ẹ ọjọ́ tí ìbí àgùntàn sọ̀lọ̀. Ẹ ọjọ́ sí Jósẹ́fù àgùntàn sọ̀lọ̀. Ẹ pé ààrẹ Agadagudu. Ààrẹ Jẹ́bọ̀ọ́dà. Ààrẹ òpékọ́kù májàlú ẹ̀jẹ̀ wí. Jósẹ́fù òpékọ́kù májàlú ẹ̀jẹ̀ wí o. Ìlú lógún ò gbọ́dọ̀ já. Jòsí wẹ̀ lódò gbogbo ọmọ kéèyàn wọ ọṣẹ. Wọ́n ní tèmi ní owó. Jósẹ́fù tèmi ní owó. Jósẹ́fù ọmọ dára ó dẹjọ́. Ẹ pè é lè olóyìnbó Joseph. Ẹ pè é lè olóyìnbó Joseph. Ẹ pè é lè kújàmú Joseph. Ẹ pè é lè kújàmú Joseph. Ẹ wá pè ní olóyìnbó Joseph. Ẹ pè é lè ìlú wa Joseph. Ẹ pè ní tòní bíbélì Joseph alálà. Ẹ pè ní olóyìnbó Joseph. Olóyìnbó Joseph. Ẹ pè lédè ìkúntàn Joseph. Ẹ pè ní olóyìnbó Joseph. Ẹ wá pè lédè ìbànújẹ́ Joseph. Ẹ ọjọ́ sí mi àgùntàn sọ̀lọ̀. Àgùntàn sọ̀lọ̀. Ààrẹ Agadagudu. Ààrẹ Jẹ́bọ̀ọ́dà. Májàlú ẹ̀jẹ̀ wí. Jósẹ́fù òpékọ́kù májàlú ẹ̀jẹ̀ wí o. Ìlú wọn lógún ò gbọ́dọ̀ já. Jósẹ́fù ẹ̀ lódò gbogbo ọmọ kéèyàn wọ ọṣẹ. Wọ́n ní tèmi. Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.